Africa Content TV. Ijo Thursday ati eri nbe awon olopa na so pe won ti declare yin wanted kini oro ya yin lori oro onimoto ati oro PMS laaro yi seri igunu lo ni tapa tapa lo ni igunu so di seri ise oko ni se ti mo ko mi ko se kankan ni larigba mo di ku school ni pa won em prama is 1974 ise oko ni mo ko mi mo se mi sugba se mo pe ise wa ni si o ti dapo mo to lo lo si ilu janduku nkan kan lo nka ku won mo se lawon olosilu si tewo gba fine se rin gba to wa di aye governor kala ti awon ajimo bi don ba fa akala lo kokko gbe PMS jade ta lo for good or either 3 or 2 months ko to di pe won bura fun ajimo bi ngba yen ta se adibo jare ngba ta adibo to won bura fun ajimo bi takala ko lori PMS pare ngba last time yin para wa sita but for now ngba ti won tun ri pe seri to de sele lori oro se wa ni pe en to baba governor ti sise ti governor e fi wole oun ni mo fi justice chairman to ti wa nu oro wa latayi awon alayi Tokyo awon alayi tawa awon baba oje wu mi fine seri PMS mo je to e pe national union awon eji ogbe nkan kan won sagidi ni awon eji ogbe baba bola awon alex won sagidi pe won fe won si janduku nta governor se Makinde won ni gbe PMS jade e ri pe oga ti wole after 8 months 9 days la to wole la wa to bere ise ti o de ye kuri be ijo won wa ti wura fo ga lo ye ka mo lo garage be ti nitori violent to avoid violent so ni oga o fi je ki eni gbo de wole won to won fe gbo to lo to won ku wa po won ku wa po ngba won ri pe awon pipu yi won fe lagidi won fe gbo won o da luru ni won oga gbe PMS jade a de gba be a nse lo a dupe lowo olohun a se a tun se a se odun merin koja nsin odun merin mi fe bere ta jo si campaign a jo si wahala a jo si gbogbo ìgbà tí katakata tí wọn wá ní ìyẹn ọtún bá ṣẹyẹ tó ní ó pè mí ó ní àwọn apc tí wọn wá ń ta nǹkan kan àtàwọn unions nǹkan kan tí wọn ti lọ bí 10-15-12 years ago pé wọn wọlé pé so gbogbo wa jọ dàpọ pé àwọn deputy mi wọn máa step down fún wọn àwọn máa mú deputy kú àwọn máa mú tẹsára kú mo ní kò lè possible mo tó pé gbogbo àwọn tẹ ń sọ yìí àjọ jèrè union bá fẹ́ padà sí ààyè rẹ̀ wọ́n máa ń lọ tó bẹ́ẹ̀ tábà bá nàmbà tẹ́ẹ̀ ni wọ́n bá bá lórí sọ. ẹ tètè sọ̀rọ̀ ní so ìjọba ti gbégbèsè ìjọ Thursday báyìí kí ni àti ẹ̀kọ́ sí. ìgbésẹ̀ tí wọ́n gbé iná mo sọ pé ìtọ́jú lọ́yọ̀ọ́ bàbá ọmọ lọ́lọ́mọ èmi ò ìgbésẹ̀ ń tọ́ga ṣe bẹ́ẹ̀ ti wọ́ntẹ́ẹ̀dì tí wọ́n ń fi kàn mí kìí ṣe tèmi torí pé mi ọjà mi ò ṣe kankan gbogbo àwọn ọlọ́pàá tó ń lọ kó máa jọun ẹjọ́ jágbéjágbé sẹ́gbẹ́ ọlọ́dẹ sẹ́mi tí n bá ti àníru ìbọn tó tó bá nu ilé kìí mú àkó sínú ilé mi tí mò ń gbé àmọ́ ìfú. So kí ni ẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ oníṣẹ́ onímọ́tò báyìí torí àsìkò ìjọba àsìkò. Ọ̀rọ̀ ṣe mọ́tò ìtọ́ga ẹni gọ́vnọ́ Ṣèyí Mákindé bá ti ṣe ni mo ṣe èmi ò lè bájọba jà mi ò lè bájọba fa wàhálà ìtì gọ́vnọ́ Ṣèyí Mákindé tán bá ti fẹ́ ni mo fẹ́ bí wọ́n ní mo ìwà ń bẹ̀ déédéé wọ́n tún ní mo tún wà ń bẹ̀ déédéé but I'm CPDP to the core láéláé èyí ò lè ní pé kí n sọ pé mo jọ torí olóore mi ni Ṣèyí Mákindé ó ṣe dáadáa fún mi ṣẹ́yẹ́ ọ̀tún bá náà dẹ̀rí olóore mi ni. So ohun tá ẹ̀ sọ léyìn láàárọ̀ ni pé kò sí wàhálà mọ́ ohun tí ìjọba bá fẹ́ wàhálà ọlọ́run ni jẹ́ ohun tí gómìnà bá fẹ́ lẹ́ẹ̀bà gómìnà fẹ́. Ilé màá bá fẹ́ o.
So MV as could down my pelelo your any at my benny cos loro is gibbeset gibbeti benisi cosioro ija cosoro janduku and my guy job on money but the meals of one loja emu lori one was a one way into your gabati she excellency into what is she the meal for ama it was in with someone way it was a lawyer baba mono loma I baro de me tu wa moja oga e lo fi mi so ga oloko so ti o ba ti ni ohun ohun tun fe mi ohun tun fe alhamdulillah so mi o le jao mi o ba yan jao iwon ba ti mo ri olorun fa albarika si e se gan ni in de fe mi gogun lo e se e se gan ni ohun ti a fe gbo na ni aro ni great wonderful one Yeah, that was a good one. At least there's an assurance that people for your state can now go about their lawful duties, that people can now sleep with their two eyes closed. It's a good